ọ̀pọ̀ àbáláyé ni mi mọ tí àwọn bàbá wa fi ṣe mo jogún ẹ̀ ni ìran kẹta ni mo wà yìí tí mo fi jogún ẹ̀. èmi ni ọba Gbóyèga Olúṣakin Ẹgbẹ̀jẹ́ àgbáyé ti ìlú Ilé-Ifẹ̀ mi ìmọ̀ tí wọ́n fi ṣe ṣùgbọ́n mo rí pé tá a bá ti gbé jáde kábíyèsí á lọ re á bọ̀ re ìkọ́kì ìkéjò ìdágìrìkì dámọ́lọ́gànjọ́ ẹni ẹlẹ́ni ò ní gbà sí ẹ̀ṣẹ̀ gbogbo ogun tí ẹ bá bú wá síbí lẹ́ni á dòkú òjò ní rọ̀ oòrùn ni ó máa ràn ìdáàbòbò kábíyèsí ìdáàbòbò Olúfẹ̀ ìdáàbòbò gbogbo àgbáyé bẹ́ẹ̀ ló jẹ́. ayé lè ní mo súre ìbá akọ́dá lè ní o ìbá ṣẹ̀dá àwọn tó nílé ayé kámọ̀ sẹ́kú kámọ̀ ráhùn kámọ̀ ráre aṣọ ọdúnmọ́dún aṣọ orímọ́dún kámọ̀ pẹ̀lú o ká fímọ̀ tí gbogbo wa kí kábíyèsí wa Ọọ̀ni Ìrìṣà kó pẹ́ lórí ọlẹ́ kó ṣẹ́gun ọ̀tá kó dẹ̀yìn òdì ọ̀tá alé ọ̀tá òde ọ̀tá tó yí ká kódà kó ṣẹ́gun ẹ̀ní ṣiṣẹ́ ẹni àbálẹ̀ yẹjọ́ ẹni dààmú o. kábíyèsí aláṣẹ èkejì òrìṣà o.